ẹni ọjọ́ bí ẹ bàbá láyé o ọyẹ kó dúpẹ́ fọlọ́wọ́ ọba ni mo fi bá bàbá mi olóríire dúpẹ́ foríjẹ́ òpó bí orógbó foríjẹ́ òpẹ́ bí igi ọ̀pẹ. Adegbaso Adelanke blessing mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba ni. President Ondo State Judiciary Cooperative kúkú ní orí tó fẹ́ ṣe o. Orí ló kó lówó tó fi lówó, orí ló gbé tálíkà tó fi tòṣì. Orí rẹ̀ ló pè ọ́ tó fi dé pọ̀lá tó wà láyé mo fẹ́ dúpẹ́ fọlọ́run ọba ni. Ìdọ̀rẹ̀mọ̀jú ọba ọmọ apàdé jẹ ọmọ apàdé jẹbọ ọmọ olókè mẹ́ńdínlógún mẹ́rin àdúróbọ mẹ́rin àbẹ̀rẹ̀bọ mẹ́rin akúnlẹ̀bọ mẹ́rin ìtòkù kò ní iná fi ń ṣe lé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọ́mọ àrígbàbuwó ọmọ òníbó wá gbọ̀ngẹ̀ ọmọ olómi ti kan péréte lórí òkè òkúta ẹ̀yin lọ́mọ onílùú tòkè yíká ẹ̀yin la sàpàtà ló àwòtò òkúta dọ̀rọ̀ ó sọdún èyí náà lágbára ọlọ́run ọmọ ọjọ́ tèmi palẹ̀ òkúkú ní sílé ọjọ́ tèmi bá ń pọ̀nà òní ìrìnà ọdún orógbó lórógbó ń gbó lọ́dún òbí ló bá gorí àtẹ òjòjú èṣòwò kọ́mọ́lé náà jà kókó kó larọ́ tá lè oníjẹgun kẹ́yìn ẹran oníwà àkísà kẹ́yìn àsọ̀bọ̀ ọba tẹ́lú lámọ́dún happy birthday to you o Adegbaso Adelanke blessing president Ondo State Judiciary Cooperative lágbára ọlọ́run ọba aṣọ̀pẹ́ lókè pẹ̀.